èrò bá mi kì í olóríire tó ṣọjọ́ ìbí ẹ bá mi kì í. Osun Sports Arena òkú ọdún o, òkú ọdún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ nílé ayé. MC Blessiner. MC Blessiner gbàbí mọ́ gbàbẹ̀ mọ́ gbàbí. Ibi tó bá wù mí ni mo lè gbóhùn mi gbà kó bá jẹ́ ti kápẹ́lẹ̀ tó dùn. Lónìí ọjọ́ bí ọ̀rẹ́ mi kí n gbẹ́nu dákẹ́ òwúlò. Olóríire Adeola Joshua ọmọ bá mi ọ̀pọ̀ lálọ́dún ẹ̀ dúpẹ́ o. Gbogbo ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n nínú oṣù keje ìlà àyájọ́ orí kádùn rẹ̀ tọdún èyí tún pé bọ́ ọba gbégbọ́ ọpẹ́ kò tí ì papọ̀ jù. Adọ́gbadélẹ̀ láàrin àwọn akọ aláṣẹ àtòdùdarí iléeṣẹ́ Osun Sports Arena tí ń bẹ ní Ìkẹrẹ Èkìtì ni mò ń kí. Gbogbo sporting material tó jẹ́ ojúlówó oníbẹ̀ nínú iléeṣẹ́ tiwọn. Ọlọ́jọ́ òkú ọdún òkú ìyèdùn àtẹ̀yí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. bọ́ ọ bá wẹ̀yìn wò kó olóore tólúwa bá ṣe fún ọ ó rí i pé ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ kì í ṣàwàdà. ẹni olúwa bá ṣe lóore kó kúkú náwó òkè tó gbégbá ọpẹ́ kò tí ì ga jara lọ. olúwa ọba ló ṣe ọ́ lógo kì í ṣe èèyàn. ọmọ olóògbé àtàtà gbéra lè ó dìde. ọjọ́ bí rẹ tọ̀tẹ̀ yìí ìjọ ọpẹ́ lọ́bàdé máa jíjọ ọpẹ́ sólódùmarè ọba ní toró orí ńlá ló ṣe fún ọ. orógbó ajẹ́kọ̀ ògbó nílé ayé kọ́ ọtọ́kọ̀ ọpẹ́ kánìkéṣe ọ̀wá ní tètè kù yára sàmí kó o pé tó àmì mi. ọ̀yá wa máa ń gbọ́ bí wọ́n ti koríkì bàbá tó bí ọlọ́mọ gangan lá o. ẹ̀rìmọ̀jẹ́ ọmọ sàájà ọmọ eléwé ládọ́gba ọmọ àmọ̀ràn òjọ́bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́ ẹ bá nìkan gbà lórí asán ní jásí. bàbá yín lówó yàn kan bíi méjì bẹ́ẹ̀ tí ń wò bàdàn lẹ̀ ń wọ̀yọ́ bí bàbá yín ṣe ń wàrà lé ní wàrà oko. ẹni ẹ̀rìmọ̀jẹ́ bábá sùn tí ọba lóyún ó dá mi lójú pọ̀ mọ́ ti tán lára eléyìí ni. ẹni ẹ̀rìmọ̀jẹ́ bá ta lọ́fà tí ọba kú wòye ọdún mẹ́ta òní orí ni wọ́n ti wọ́wé porogodo gẹ́gẹ́ bí iṣu. ǹlẹ́ o ẹ̀yin lọ́mọ gígan tọ́yà dínà lẹ́rìn ní gbogbo olówé kọjárú ẹlẹ́rìn ó lè roko kọjáwọ́fẹ́ ẹlẹ́rìn ó lè rodò. lọ́jọ́ tí mo wí ọ̀hún adití àtòdì lọ́padà gégi náà lọ́nú ilé bàbá tó bí ọlọ́mọ wọn ọlọ́jọ́ òbí ẹyẹ tèmi ọ̀jẹ́ fò kọ́ pápá kan fò láéláé ó di ilé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ Ìkirè ilé ẹ̀wú. ẹ̀yin lọ́mọ ewu ìwín ní adálẹ̀gbẹ̀ wùrà ewu ìwín ní adálẹ̀gbẹ̀ su gángan ìgbà tẹ́ ẹ dálẹ̀gbẹ̀ wùrà tẹ́ ẹ wá palákọ̀ọ́sù yàwó àjẹ nílé yeye tó bí ọlọ́mọ sàgbàdé wù ìwín ní mọ̀kànkú lọ́nà èjìgbò. ẹ̀yin lọ́mọ Ìkirè ọmọ onílùú pẹ̀dú ọmọ agúnyánmọ́dí ọmọ ewu filé hàn mí fọ̀nà mi ewu ọ̀jẹ́ fàbùjá alẹ́ Ìkirè hàn nílé yeye tó bí ọlọ́mọ ọlọ́jọ́ òbí dá mi lóhùn ọjà èrè ó ti sọdún èyí ná gbogbo Limau family lónìí mọ̀ kí ọ pé àṣèyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe púpọ̀ lókè